Mo kí gbogbo wa nílé lóko lájò lẹ́yìn odi, gbogbo àwa ará Naija pátápátá ni mo kí. In fact, àkọ́kọ́ náà kò sinmi léni. Àwa táwa ní Naija àmọ́ orí Ọlọ́run, orí ńlá ni Ọlọ́run ṣe fún wa. Láì ẹ wo gbogbo rẹ̀ òtútù ni. Wọ́n ṣe gbogbo rẹ̀ òtútù ni o. Ẹ rí àwa táwa ní Naija à ń gbádùn gan gbogbo wẹ́dà wa ní òkè òkun bíbá òtútù ni o. Òtútù ni ẹ rí bá ṣe di bí àlùbọ́sà, àdì bí bàbá suwé, bí bàbá suwé là ṣe di o. Àbẹ́ rí nǹkan, ẹ rí nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo gbà òtútù ni. Àmọ́ yọ Ọlọ́run o, gbogbo àwa táwa ní Naija tẹ́ pé wẹ́dà wa wà òkè. Ọlọ́run fẹ́ràn wa gan o. Ọlọ́run fẹ́ràn wa Naija o. Wẹ́dà wa wà òkè, òòrùn wa wà òkè, gbogbo everything wà òkè. Ẹ wo bí báyìí nísìn òtútù ní ṣe ládi bí ti ń lọ ní òṣùpá. Àbẹ́ rí bá ṣe máa ń dínú lójoojúmọ́ o. Òtútù ni o ní gbogbo gbà. Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run kó ṣàánú wa tó. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Àdúpẹ́ o, àdúpẹ́ gidi gan ni. Ìdílé Aláyọ̀ TV náà ni kẹ́ máa darapọ̀ mọ́ o. Ẹ má gbàgbé ìdílé Aláyọ̀ TV bí tá ti máa mú ètò wá fún yín lọ́kàn ọjọ́ kan. Ẹ má bá mi share, ẹ má bá mi like, ẹ má bá mi love ní ìdílé Aláyọ̀.